أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف الأنبياء خير البرية سيد القوى قيد الغار أبي برامان عبد الله بن عبد الله وأبا عبد الله وعلى آله وصحبه وما تبعه بالهدى إلى يوم الدين أما بعد السلام عليكم ورحمة الله وبركاته أكي بقبو مسلمين لكم يأتي لبنين لما دي أتي لقبه papa julo awati ajoni wa su ori tabili ta npe ni comparative religious lecturers pi aku ara faraku ti okan ninu omo aya wa alfa wa murtada jesu okola ki olorun ba ko ba foriji ko olorun ba duro ti awon ara re to fi sile video ti mo fe se yi yo fe to ipele meta mo ipele akoko ini idi pataki ti o fi jasi pe epade iwaasu alapapo ti awon kan pe pe ka se leyin iku Jesu Okola ti e fi ri emi Dr. Bunyamin Alalaye bani re te fi ri mi nibe on to je ki video yi se pataki ni pe opolopo eyan ni won pe mi pe awon ri bi oruko mi ninu Facebook ti won di mo wa ninu awon ti o se lecture nibe be le ri oruko mi idiwa ti o je ki n wa ohun na ni mo fe se alaye yi alakoko mo dupe lodo Olorun pe nijo ti Jesu Okola ku oju se ti muslimi ma se fun muslimi egbe re ti o ba ku o laarin wa Olorun ni ki n ri se tori ilu ti mo wa nijo yen jina die si Eko ṣugbọn bi enikan se pe mi mo pa ise ti mo nse lohun ti mo si n bo wa si ile Jesu Okola ni ona Adama mi moruko abule yen mo dada so Olorun si ni kemi na ti debe enikan kan ninu awa ta nje akabibeli ka Qurani ko debe rara emi na nikan ni mo ri ara mi gege bi comparators nibe yen Olorun si ni ka le soju se pe ajo se to ba o se we ba ti fato aso si lara ati ba o se kirun si lara ni mo si tun tele won de ite nibi ti asisi nigba ti a de ite yen ni mo sese pade awon oga mi toro ga mi le mi pe gbogbo won mo pade Abdul Fatah Jagunmolu lati Osogbo baba wa Ali Akewukewe ba wa nbe ati Ayandiran Alhaji Agbeti o na ba wa nbe ati opolopo ninu awon mi ti o je ara wa eleyi ni mo ro ko joju se pataki to ye kin se ti mo si se leyin na ni mo wa gbo wi pe won ni a o pade lati se waasu igba ti mo wa wa won to organize wa si yen o wa je Ustaz Jamiu Adegunwa idi ti o je ki n wa gangan ni pe Ustaz Jamiu Adegunwa on lo se agbateru waasu yen ki lo wa fa oro to fa po die nitori pe alakoko ninu Islam Olorun oba fun ara re seto fun wa ba se ma bara wa lo kodo o seto ba se ma ba keferi lo ta fi ni ma gbara wa ta fi ni ma kolura wa ti o si fi ni ma se isi ibani sote abi ibani sota laarin ara wa o meji abi meta ti o je ki n le attend any occasion ti Ustaz Jamiu Adegunmo wa ba ti wa meta ni tabi merin papa akoko nu e ni wipe o funra ara re fenu ara re so ninu cassette kan pe alalaye ki sagbada da alabosi ni eyi ti o ba alalaye se abosi ni ko satunse emi ti rojo nijo Friday Yoba o da Yoba yo a da Yoba to a bu de bi pe wanai meje marujo bi so wa lala ise njo ni e marujo marujo ati Jamiu ati Yusufu e mo jebi wa jebi dojo dajo ni e kiri si enbe bo o se ko e e wa ni e meji ko se to jebi mo jebi wa jebi dojo ku ni tori pe jayan o ni pari lai lai
o tun se kese ti mi leyin eleyi to se jade ni pati Abdulatif Adebowale pogun odun o tun so sibe yi pe won ni mo hate alalaye emi o hate alalaye o ka je kojojumo ni mo ma se pe fun alalaye nitori alabosi ni o sabosi fun se ri I ma so pe mo hate alalaye mi o hate alalaye o ro to play ni o lo bebe ije daro yi bis ala je di dara dara da ko se alalaye ti ba tin ran ti ma se pe fun ninu ni oro mejeji leti eni ti ori e ba pe to moro gbo to le mu yan fi yan sinu fun ogun odun ti oga won ti ku to se wa so jade pe ohun se pe fe niyan lojojumo fun ogun odun seru eni be le wa wi pe kankan pa yin po e wa jojoko e jo nse eni tinu re o da si yin ti n fe pe ran yin lowo en kan ninu eni e keji ninu eni wi pe ma salaye en to sele lori mejeji en to fi pe alalaye alabosi ni ateyi to fi so wi pe ohun se pe fun mejeji ni ma salaye ti aye ba gba mi tori pe mi o fe ki video yi kogun tori mo fe fe se kan to je pe wa si temi to ye ki nse lataro omo iya wa to fi aye le oto niyan ki se ninu ele mo ti fe se yen nigbati eleketa ninu e iwaasu ti mo se ni ojo ti baba Alhaji Jami Adegun wa ku ni ilu Ososa iwaasu na odidi odun meji ni lawon omo eyin Jami o fi bu mi lori Facebook mo se waasu bi eyan tin se waasu ni won aba temi sugbon gba to ya asi awon ti ni emi nnu gbogbo won ti ditepe to baba isoro leni akalabuku ni ki se aba to sele ni ba mo se waasu tan tan ka ba bere pe ejo ki le ri si pe Jesu npada bo ah mo ni ki se Jesu npada bo la wa se nbi mo ni ati wi pe kini koko nta fe mo pa Jesu npada bo ti Jesu ba pada de ko de ko mo ba se Islam ni nkan kan le lekun esin wa mo ti o ba si wa mo ko joko so mo ni down temi down yen tori pe oro Jesu npada bo oro to jinna ni awon to gbe dani won ti gbe dani gbe dani gbe dani gbe dani ko to di pe ane Muhammad won si tun soro lori ede ni ti o si lori ti o nidi ti o si le lori ti o le nidi tori pe mi wa ba so pe iwo ra aya kan to ni pada bo elomi o ri aya kan to ni ko pada wa mo anabi si ni da ma yari ibuka ila ma la yari ibuka won aba agba ti ki ti si okan ni opu Islam pe to ba gbagbo pe npada bo yo wona abi en ti o ba gbagbo pe npada bo yo wona ti o sinu ko wedu Islam ki se nte muslimi gbe dani awon ajo to si gbe dani won o fi bu enikankan bi awon ijo amadi awon asalaye titi titi eni oba ye oye en ti o ba si ye oye mo ni temi mo npe niyan ni manga ba so njo na wi pe agbalagbe soro be tin soro won agbalagba gidi la pe yin se bi en se wa da won ronu ara mi ko ti o lan ka ba ni e awon eleyi mo awon eleyi o tuta lo je pe leyi si wa si loju agbonbe na ni o won wa ju orisirisi oko egusi mi okay mo gbe mara ni jabu na ba dan wi pe oda nipa sisoko pa yan ko ah mo to ba je pe nta ba ri nu hadisi ni ah kukure nikan ti sisoko pa Nigeria ri ki saro oro nta le mo gbe pon eni o ba daro oko te ba so pa o ni gbogbo oro te so yo ba ala ro kankan to mo so kale lori stage njo na mo fe le ma ke pe ki la wa ba lo kin la ba bo ba ba ti e la ki da ti ba ya toto sira wa bo se wa nu mozi abi to ya toto nu won e tori e bura won awon gba awon gbogbo nti jojo on Islam emi ni philosophy kan ba ma so pe al aqida kasuk aqida wa da bi oja e to ba le ra nbe lo ra ki se pe gbogbo aqida o ni ko sen to le lo gbogbo aqida tan n ta wa si gbe da ninu se comparative ni pe ka siyan ni eti ka la loye bi o se wa sinu Islam ki soro aqida la treaty gbogbo awon ta jo nse ti ati ba lenu e ni kin wi awon porepete ki sawa ladale elomi ku abi en ko nlo nda kini ile a baba Olayiwola Salaudeen won ti se baba lede a baba Kolade ni Oyo won ti se baba Aragbesana gbogbo baba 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 njo kini se wa si lori won bi cooperative se bere gan ki kaluku le maye ko sa yeyan fun mi nbidisin ko seni ti bura won awa ta awon ta wa balaye nu won unlock unlock ziara won ni awon ta balaye tabi ta balaye ta ba won lugba bi baba wa kewkewe ta le si ara won mo ti n ba de Ibadan le meta laarin ose e meta ta na ni debi sare baba wa Absalam akewkewe Abolaji
ni masalasi oja ba ti won sadua fun ba wa se bale aye niyan awon anabi olohun ma sadua fa anabi olohun keji won ma soro ara won daada ni ti wa se wa di pe ebu ijo re ni loju nde bi pe a ni ilo ara mo ati e megbe ara wa eleyi ngba to ti ko nda be mo fi fa seyin sugba awon kan won yi ko se pe nlo le lara temi bi o se pe for security purpose nitori e lemi o fi le welcome onti a npe ni media invitation because ko security o cover e media invitation lodo eni to so pe ohun se pe fun yan to lo si spearhead e ri pe ninu kini ohun la fa agba ohun lo fi re si number 1 afa ninu poster ti en se sinu Facebook oni o control gbogbo kini e eni ti wet laarin oru ninu gbo ki wa joko lere gbe en ti se pe fun mi fodun fun ogun odun ki wa ni mo safe se ri pe ko le possible idi kan ni eni yen awon nkan to wa sele ninu awon ebu ti won bu mi nigba yen ebu yen pogan o mo wa ni ki lo wa fa ebu mo wa ni Adegun wa so yi pe ngba temi gbo yi pe ohun ati Yusuf Adepoju nja emi o ma pari e ngba temi wa fe fi ajoye emi wa ku awon sita gbangba mo kan yawo mo kan ni kan ma ya photo ranu eyin te ngbo mi oro ri be o nigba ti emi o gbo pe nikan nja tori won nikan fe joye nikan sun mi titi nigba ti mo fe se ajodun 40 years ti mo bere se dawa ori table ki se ti mo bere wa si o 40 years ti mo bere ka mo gori table bibeli quran ni mo so afa lemi lati lemi la afa o mo do la wu se wa setan se o en ti o ba la afa setan ni o mo ja afa re mo la afa o emi dan kankan se o mustafa subululu afa mi ni baba la munigun afa mi yan to ko mi nkeunu baba la wi olohun yo ni amadu asugbolu awon to ko mi ni ki awon to re mi ni e baba korede omo abekuta lago lago ijaye awon to ko mi nkeunu emi la afa e ma ti lohun o la afa tama na ita anta mushifa ki ya munazira bigeria na i walijununu fununu nkan ki nkan ni o ma se ko ni lati ti o fa pada tin ba wu ati oda awon afa mi a ma pe mi a ma control mi tori de eleyi awon gbogbo baba wa yi awon ni won control wa sugbon me na wa wu ati o ye ki nku pe mo fe je ka won ti won ni an ja ten ti o ti eja eni ti a fe fi joye ti won jo joko o ye ka bere lowo won ki lo nsele mo wa pe Yusuf Adepoju pe won ni wa ati jamin ja o lawo oja ki wa lode ti on le ngura yin oni bi se nbu ohun ni won mo nkan to fa oloke ti baba wa ti si koko kan pe baya business kan loda yin po wahala kan le jo nfa se ri gbogun gbun o bu mi o se kini ko ba ise wa mu o bi gba tan tu asiri ara wa si owo awon keferi ni se mo pe target ni wa awa ni target awon ara bi yen behaviors wa ni o so fun ape se nta nso se awa na nse mo ni gbadọ gbaja o ni wa like o si ja mo ni oda oye ti mo fe fi yin je ati wo atagbeti atun agbaba wa li akekewe gbogbo wa na rajo se oni inshallah ti ja ba wa ja pari oni osija ko ni si wahala oni osi wahala ngba mo gbe phone kale tan mo pe jamin adegun wa jamin adegun la si wa ba adegun wa si wa ba mi ni le mi ni aboru the same thing ti Yusuf wi lo na wi pe ko si ja pe on ka gbo pe won ni ka pa ohun ka pa ohun se fatawa mo ni se ti pa ona awa ti o ti declare ki won pa atemi ati Yunusu akegba Jesu ati Olongoje kunle Olongoje ti gbo gbe fun we ka Christian ni kan pa wa won sa pa wa se gbogbo nti o ba ti sipo ni nkan kan te ma ro lejo pe ogba yawo mi oba jo mi je o bu mi o se kini o bu mi e se nkan kan to da rara ki se teyan ma so ko se ni wo ni bu komo si jama wallahi thumma billahi azim ustazu jami adegun so pe ko si jama oni o si jama ko ni sin kan oni o si wahala mo en la fi pe won po ohun gan na lo si kokko yara si Yusuf Adepoju lohun ti o foko lorun ti a jo ya photo ta jo je ta jo mu in to ya mi lenu ni pe kesi ti o tun jade leyin e ni pe agbaya awon ko sagba dada ni Islam tori won je ka won rojo kan to pari ija se ba gbagba se pari ija nu egbe eyan mi ni jo ajodun ogoji odun temi tara America wa nbe ti Ghana wa nbe ta won eyan lala wa nbe awon ta fe joye wa nbe ti wa pe e dapo omo kan je ba kokko pari ija o bo lo se beti mu n to fi pe mi lagba aya nu leyin na eyi to fi pe ohun se pe oni nigbati ziaru lehak
ti alaji wa ostas Adebowale to ku emi ni won fi se chairman organizing committee bo la se se eyin ablative won fe mi se chairman ni o lawyer Ibrahim ni agboju amuwo oni lawyer oniwe ti won ni ko je lawyer ko foju ofin wo ostas usama ni daru dawa ni ofi so lori afa ko je ko ma je en ti o foju sharia wo a si se meeting na fun bi ogun ojo abi ko ju be lo leyin re won ni ki presidency ma je president tola ni president ta mo ki jami to join won rara ko ma je president e lo ki baba e dide pe baba kuara ko hun ma je afa agba tori ni latif ma dari oro si to ba kan ro idajo sharia ani e bi lo awon afa ki jami to je arole ko hun ma je olori gbogbo awon oniwasi ona ti mo da niyan o mo ba fun le labo pe bi an se so ni o ni jami ba ni o si ti je president o won gboro ri president ko si ti je be ni islam alaji usama ni ti je be wa ni an pe ni zahim pe oba sharia mu gbogbo o le islam lo ni president ko si to burun o lo mo gba mo ro pe barabara oro isa mo tun lo ba nle mo be nile alaji we lebute ni sogunle lo fi labo si mo se pe oto ni ta so koro to ti mo tun so fun se mo gbowo lori e ni abi an fun mi lowo ise abi mo gba bribe abi mo fe joye abi eyan se wa fi ikara itamaje ara ti mo da lo enu kun se gan mi o baba lohun obinu da ijo tohun le gba si ni ko buru pe ba da jo mi le bi eyan ba binu masalasi ka to lohun o se mo to lo ko masalasi mi islam fi nfe si ni emi ori yen lote ngba ti jagun molu omo alubarika omo oloriire Abdul Fatai ti wa pe be ni gbogbo awa comparators ri ni koni si wara ngba to yin su yaru la kidabo se da oyo ti e gedegbe kokon le ni kankan ko be ni kankan ja ko binu ni kankan o si sise ti e lo kini wan ja si lori kini ti wa pe yan ni nkan mi to fe gba se jagun molu se pe fe nikan awon ti jami u ba nbe oto lola ni alasikiri ni gbogbo won ni se fori sole pe mo fa won so lori lecturer en kankan o si ba so nkankan o lo dajo ti e le eye eyan mi te n gbo wa kin lo le mu ko a ma se pe falalaye lojojumo fun odidi ogun odun o le gbogbo awon omo eyin re ti won o ba wa tun wa ma so pe ostars n ta n ta se wa si ko eyan lo fe se wa si yo ma po n fe bu awon asaju se awon to wa gbo wa si e ko won ni o fe mu lo awon kankan ma awon na ma so pe egusi mi alokan le mi unsuccessful lecturer eni ti o succeed erin wa pa mi lori facebook mo le mi ni mi succeed ibi ti mo de awon family yen o le debe onikan mo fun lesi mi e fun yen kankan lesi n succeed ile ti mo ko ise yoka ki se meji ki se marun ki se mefa ki se meje awon ti mo bi ise marun ki se mewa ki se be dogun n ti succeed se mo fe do olorun ni mo wa pe jabi o pe won lo nbu mi olorun o bu mi ah mo ni mo bu mi o mo to ba bu mi bi ku to ba nbu mi yen wo bu ona ju be lo ki lo je wi be orin kan mo ranti orin ti baba Mustafa Sugulul toko wa ni ki lori na afa kan loko lori wa ko pe wa ma lam yu dari na sa kan la sadika o wa ma zamahu kadati li fatta musamama ma lam yu krimu nasi la yu kramu na hu wa la yu karimu li insanu kana mukarrama eyin oni arudu e ma tun se e mi se ma ma ni mo so n ta fa wi ni pe en to ba ye pe lam yu dari na se o da yan ma ta ko gugu eyan ro mo gun garagara kan la sadika o ore die lo ku ti oni wa ma zamahu kadati musamma musa kadati le fata musamma gbogbo e ba ye pe ebu lo mo bu yo bu yan debi pe o na wa pada de ni ebu ohun ti mo orin ti mo ran ti no ti mo so pe mo bu mi to ba bu mi o awon ti o bu ona o po ju be lo sa bu mi ni won ba bo ba se fe kan mo bu o eyan awon ya mi ni islam te n gboro video mi yi emi alaji bu ni aminu alalaye ba ni re ni mo n so oro nipa idiwo ni o je ki n wa si bi program ti jami adegun wa organize lori wipe alaji wa Jesu Okola oku on ti o je ki nwa oniyan o mi fe fe mi wewu lodo ete ustaz Jami Adegun wa toni ojojumo lohun se pe fun mi lagba ti Abdul Latif ti ku o tin lo bi 20 something years ti o wa tan nu e te pe epe na ni se lojojumo eni awa se pe fun edakun ejo ki la le se fun nipa di eleyi mo ni oro yo ju be lo
nitori pe mo so fun pe soki ni mo fe se leyi to ba ya ma wa se lecture temi gangan ati bawo la ti se dawa papa ju la comparators mo fe ke mo yi pe awon baba wa ti abalenu se dawa mo se so fun ale kan un e je n ka die nu won fun yin baba Salaudeen Kolade Loyo baba Salaudeen Olayiwa Lalede yelo logo mo so baba wa jagbe mo keferi nilu lajagbe mo kiri yo nilu lorin baba wa olohun kemi nilu ibadan oluwa kemi nilu ibadan awon ti o ti kokon sise yi ni ye o ki se awe ki se mi mo da kini ile ka ma so din ta wa gbe mo ya pe awa gangan ka ma fura wa lori si oye la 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 be ni ta tun ba nbe ah baba wa ma ye ni sale afa ni ibadan awon oni comparators ati jonu be ni baba wa Bolaji Akeukewe baba to bi Alhaji Wali ta fi chairman wa Leko aragbon sanan nbe nbe o awon to ji ada wa nu kokon le kora le te ku o ko si fori sole solo lorun eniko binu re o no si binu eyan o Yunus Ibrahim Akeugba Jesu to fi la kiyama arira wa fi o abura wa ibura wa mo sadura fura wa ni o tin ba fe se wa si 30 days eni kokon kokon kon ma npe bakan na ni Dr. Amawalaga en kokon do mi ni pe won fe ko ba baba won oga mi pataki ona le mi na oga won olohun fe pari ija laarin Yusufu Adepoju ati Jamiu mo ni ki ma bo ni ko jo ni temi osoro se temi oba wa soro bi lori temi lo ti bere wahala yi ebi lori temi ni ni a fi pari ija lona ti o le igba pari baba ri be e le ba rin emi ati Alhaji Dr. Amawalaga je ise ti wa ki se ori ise ori table lo kokon ti bere omo aya ni wa ebi ni wa iran ni wa leyin na tun jo wa nu na komi o mi be mi se nje JP jet patron fun na komi o lo na mu dipo nla kan mu nbe Alhaji wa kun le san ni e ma ro pe tori pa je chairman awon muslimi west o o awon comparators ni e na tin se bo ti pe ti pe omo mi kan mo si wudi ka je lapa o gbona nu comparators bákan náà ni atúrí Alhaji wa bàbá wa Dr. Abdulaziz Ajagbomo Kefiri nígbà tí ń lọ sí inú rédíò tẹlifíṣàn ni ó kó bíbélì ni ó kó kúránì àti rọ gbogbo wọn sẹgbẹ kan àwa lológo alọkànnú àwọn ẹyìn jamiu ni ẹbí àìmọ ìfàlàlàyé lẹjàre olófo tí ń bínú ológo sẹẹri mọmọ rí nǹkan nù sẹ dá wà o kẹyọ máa pè mí lólófo kọ máa pẹ jamiu ni ológo sẹẹri pa múnisìwì nù ṣùgbẹ́mi ọ̀sọ̀rọ̀ ntí o jẹ́ ń sọ̀rọ̀ tí o jẹ́ ń sọ nǹkan kan ni pé ọmọ olórin kan ní gbogbo ọ̀rọ̀ káàfẹ́sì gbogbo ọ̀rọ̀ ló lẹ́sùn gbogbo ẹ̀ káàfẹ́sì nítorí èyí ò tiẹ̀ wo lẹ́bù ẹ̀ tó fẹ́ bá sọ̀rọ̀ mo rí pé ogun ọtí ń sọ̀rọ̀ yẹn wọn ò tọ́ sí tí mo lè fún lẹ́sì ṣùgbọ́n ntó wá jẹ́ kí n sọ yìí jáde ó ti pẹ́ o táwọn èèyàn ti ń pé Alhaji Alhaji ló tiẹ̀ sọ nǹkan kan sọ̀rọ̀ yìí kò tiẹ̀ sọ nǹkan kan sọ̀rọ̀ yìí in tí ò jẹ́ sọ nǹkan kan sí ni pé mi ò irrelevant làwọn olóyìnbó ń pè ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ èébú nígbà tí ìyẹn bá ń sọ yìí pé wọ́n fẹ́ pa òun èmi tí ẹyin ń bọ lórí wáàsí nǹkan ẹ lọ bèrè bẹ́ẹ̀ mi ṣe wáàsí mi ni tí wọ́n fẹ́ dá sídì lé lórí tí wọ́n dà léra wọn lórí ọ̀rọ̀ tí ń bá ní ẹni èjì bí ó ti yìn mí bọ̀ ọ̀nà méje ni tí àwọn nǹkan yẹn tọ́lọ́tọ́lọ́ ń gbé fò èyí tí wọ́n ká mọ́lé ń kọ́ ẹ̀bẹ́ kàtàn ẹ̀bẹ́ bá ti gbọ́ ẹ mọ iye ìgbà tí wọ́n ká mọ́lé tí wọ́n ní àwọn kírísítẹ̀nì kan pa mí ẹ̀mọ́ tí wọ́n ṣe tí wọ́n fún ọmọ mi ní poison ní skul tí wọ́n fún ọmọ mi lẹ́ran jẹ ní skul tó kú kílẹ̀ tó súnjọ́ náà ṣé púpọ̀ ẹlẹ́rí nínú sáré dáwà yìí ta lè gbọ́ tí ta búrí ẹ sọ ẹni tí alálàyé búrí inú àwọn tí ń ṣe wáàsí ẹnìtọ́ àkídà tó bá rí ogbé wá mi ò ní bú ọ àyà ṣàtúnṣe ẹ ní Alhaji Abdul Fatah Ijagunmolu ara wa ni o bẹ́ẹ̀ ni Dr. Yusuf Adepoju ọmọ àlùbáríkà lòun náà àwọn èèyàn ní Alhaji Alhaji wọ́n fẹ́ràn Yusuf Adepoju náà o kì í ṣe bẹ́ẹ̀ o ọmọ tó bá sípa ńlá gbé o ọ̀rọ̀ pọ̀ ńbẹ mi ní sọ pọ̀ lórí tiẹ̀ bákan náà lẹ́mọ̀ pé bàbá ọmọ ìyàlẹ́ èké níjẹ̀bú òde wa ńbẹ àwọn oníwàásí nìyẹn wọn èbú ìyàwó èbúra wa àwọn ọmọṣàdúrà fúnra wa ni ntí mo wá gbà lọ Jamiu Adegun wa tó fi lé pé lòun falálàyé iṣẹ́ lójoojúmọ́ ẹ̀ bá ń bí léèrè nígbà náà láṣepọ̀ le tó ṣeé ṣe tí n bá mọ̀ dí ọ̀rọ̀ yàtọ̀ fẹ́ tẹ́mi wí àṣepọ̀ lè ṣe láàrin wa tálẹ̀kì àmọ́ òfìdé ìní sọ́jú báyìí lọ́wọ́ inú àwọn tí mo tún mọ̀ tí mo tún jẹ́ àwọn tọ́jú gbóǹtarìgì dáwà lẹ́nu comparative tá a gbọ́dọ̀ wọ́n wá òun náà ni Alhaji wa tó wà nílùú ọmọ ògbómọ̀ṣọ́ ni tó wà ní Kaduna ọ̀dọ́ rẹ̀ ni Yusufu ọ̀dọ́ rẹ̀ ni Aya Akeugba Jesu kú sí àṣàfà Nurain àṣàfà ẹ mọ̀ dáadáa bẹ́ẹ̀ náà ni ọmọ mi kan bẹ níjẹ̀bú òde wọ́n ń pè ní Ustazu Taiwo Hassan ọmọ Akire
gbogbo won ni wa si ni won o e ma ro pe nikan le ma hale pe oun lo ni da wa oun lo n da le ko ma wa hu abe pe tanku emi abe nikan ja o tori pe alhamdulillah ope ni fun olohun gbogbo se ti mo se pata olohun fa albaraka si lori se da wa asun te si waju ati iku asiti ife ku pa lo ba ti ya ku ori se olohun nan wa mo ni aksan kaulan mima da'i ila allah wa amila salia wa qala innani min almuslimin ori e la duro ta mo pe se da wa layan layo a wa ni tori eri agbalagba fin a si ni yan omode je amelo n ba fe ri wa fin ohun nu olohun salamu alaikum wa rahmatullah.